Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin jọmọ́ mi, ẹ̀mí tó bẹ̀rẹ̀ ló máa rẹ̀yìn ẹ̀ o. Àmín. Ọlọ́run ní fẹ́lẹ́ ṣàṣemọ́fẹ́ nìkan kan. Àmín. Orílẹ̀-èdè wa arojú. Àmín. Election ló ń bọ̀ sí. Ọlọ́run ní jẹ́ kó dàrú ariwo. Àmín. Àdúrà yẹn ṣòro ṣe. Ẹmọ tó jẹ́ kó ṣòro ṣe. Èmi ò ń ṣe politician, but I am not very happy pẹ̀lú nǹkan tó ń lọ láti ìgbà tí a ti dìbò. Èmi mọ̀ wípé bàbá yẹn náà ò try, but as a disciplinarian, èmi ò fi pé ó yẹ kó spare anybody. Òdodo ló dé lẹ́tà sọ fúnra wa yìí. Gbogbo àlá ní stake ní ọ̀rọ̀ Nàìjíríà. Kí ni wá tẹ máa dùn pé àwọn tó ń jalè wọ́n mú wọn. Ṣẹ́bọ̀, a máa gbélù, a máa jó. Bí o bá fẹ́ jẹ́ òṣòkò, a jẹ́ òṣòkò. Tí èèyàn bá fẹ́ jẹ́ òṣàkà, ó yẹ kó jọ ṣàkà. Èèyàn gbọ́dọ̀ máa jẹ́ òṣòkò, ó máa jẹ́ òṣàkà. Ẹnì kọ̀ọ̀kan wa la máa jórúkọ bàbá wa. Bàbá wa Alhaji wa President wa tata. President Muhammadu Buhari. Mo kéré síwájú yìí. Mo bá ohùn níwájú yìí. I am your servant, but I am honest. I try to run away from evil. I've been preaching for so many years. Only few of you in Nigeria, the new opportunity are new. Apart from Obasanjo, you need to rent to the opportunity. Kẹjẹ olórí ìlú gẹ́gẹ́ bí sọ́jà. Kẹtùn wá jẹ́ olórí ìlú gẹ́gẹ́ bí alágbádá. Èmi ò Ọlọ́run ṣe mistake o. Ṣé rí ohun tí ò jẹ́ kí inú mi dùn tán. Ó bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n ti fẹ́ yan president senate. Gbogbo yín tẹ̀ ń gbọ́ mi lẹ́mọ ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn. Àgúnlá tí ẹ dá nígbà yẹn. Ẹ̀wọ̀n tó kọ̀ sí Nàìjíríà. Yorùbá wọ́n bọ̀ wọ́n ní a kì í sọ fún òṣìkà pé kò ṣe é. Òṣìkà bá ṣe á bà nǹkan jẹ́. Wọ́n tán bá porí awó, wọ́n á pe orí ìkòkò tí wọ́n fi sè é. Àgbọ́kànlé wa Ọlọ́run á jẹ́ ojú òfò. Àgbọ́kànlé wa léyìn lórí ó pọ̀. Ẹlòmíì fẹ́ lè bínú kú. Yàtọ̀ sí gómìnà kan tí wọ́n mú tí wọ́n jù sẹ́wọ̀n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo àwọn tí wọ́n ti jalè tán jí bílíọ̀n gẹ́gẹ́ bí gómìnà ńgbà tí wọ́n wà lórí àga, majority wọn wà ní senate. Táwọn EFCC tán bá ní kán ka iye àwọn tí wọ́n ti chájì, wọn ò níye, ṣùgbọ́n mélòó nínú wọn. Ọdún 4 tó bẹ̀rẹ̀ lánàá, òun ló máa fẹ́ tán yìí. Ẹ ti lò ọdún 3 nínú ẹ̀ ó kẹyọ kan. Ọlọ́run bá sọ pé ilẹ̀ tún máa padà síbẹ̀. Afẹ́fẹ́ rántí Ọlọ́run. Pẹ̀lú bí àtijọ́ gbéǹde ẹ̀yin kan àti Ọlọ́run kan. Ìyà ń jẹ wá nù yìí. Àwọn tó dẹ̀ ń jẹ wá ń yà wọn pọ̀. Ọlọ́run ò dá ẹ̀dá kan tí kò lè mú. Ayé tẹ́ ẹ wà ayé agbára ni. Ẹ má dá wọn lóhùn nílẹ̀ Gẹ̀ẹ́sì. Àwọn tó ń pera wọn democracy. Ẹ má dá wọn lóhùn.
ẹ ṣe ẹ̀tọ́ ìbàjẹ́ kúrò lórílẹ̀, ẹ ṣe ẹ̀tọ́, ẹ má dá wọn lóhùn, ẹ má ṣojú ìṣáájú. Àwọn tí òjíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam, àwọn tí Sayyidina Abubakar nígbà tí ọmọ ẹ̀ tó ṣàṣe má ṣe ó ní kan nà án, wọ́n dẹ̀ nà títí ó fi kú. Ànábì tiwa tó jẹ́ ànábì tìyín náà, ó ní tí Fatima bá ṣe tí ò dáa, ó ní punishment tó máa fún ọmọ ọ̀tá ló máa fún Fatima. Ó sì yẹ kó rí ni ẹ fún mùsùlùmí, fún àfáà ní president wa, àfáà ní ọwọ́ yín mọ́, ẹ̀yin ṣòlè, ẹ̀yin ṣòní jìbìtì. Ṣùgbọ́n tí èèyàn bá láwọn èèyàn tó ń bá ṣiṣẹ́ tọ́wọ́ wọn ò mọ́, ní ìgbà tọ́wọ́ òun tọ̀hún náà ò mọ́ ní, ẹ má jọ ń fi ìdọ̀tí yín lára. Ọlọ́run bá fi lè ṣe pé kẹtùn wọlé, ọwọ́ Ọlọ́run ló wà. Allahumma malikal mulk tu'ti mulka man tasha' wa tanzi'ul mulka mimman tasha' wa tu'izzu man tasha' wa tuzillu man tasha' biyadikal khayru innaka ala kulli shay'in qadir tukhrijul layla fin nahar wa tukhrijun nahara fil layli wa tukhrijul hayya minal mayyiti wa tukhrijul mayyita minal hayyi wa tarzuqu man tasha' bighairi àfààní gbogbo ẹlẹ́mu, gbogbo ṣẹ̀ríà tí Ànábì fi lélẹ̀, gbogbo ẹlẹ́mu, gbogbo ṣẹ̀ríà tí Kùránì lẹ́mọ́, má jẹ́ kan kó báyìí, wọn lè gbà yín lẹ̀. Àwọn tẹ́ fẹ́ ṣẹ̀, bẹ́ẹ̀ bá fi sá pé kẹ́ má ṣẹ̀ wọn, tẹ́ bá fi lọ ṣẹ̀ Ọlọ́run, tó máa kó ẹ̀yìn kan tẹ́ bá kó lórí orin yẹn, akẹ́yìn kan àti Ọlọ́run kan. Owó tó ń jí yìí ti pọ̀ jù, wọ́n tún fẹ́ dìbò ń ṣe. Àìmọye owó tó ń jí náà tún fẹ́ fi dìbò. Àwọn kan náà máa tún bọ́ síbẹ̀. Tẹ̀lé ṣe wà ó. Mo kúrò ńbẹ̀. Mo fẹ́ padà sí ọ̀rọ̀ moral qualities. Moral qualities tá à ń sọ nípa ẹ̀. When we started this program, mo sọ fún yín pé there are 3 levels of human development. Ata ala al-insan hinu min ad-dahr lam yakun shay'an mazkuran. Àkókò kan bẹ nígbésí ayé ọmọ ọ̀dá ènìyàn tí kò mọ nǹkan kan. Abùtùlù pátápátá ni, bí máa hùwà bí ẹranko ni. Àwọn òbí, àwọn ará àdúgbò, àwọn tíṣà, àwọn ni wọ́n ń sọ dé èèyàn, má ṣe báyìí, má ṣe báyìí, eléyìí ò dáa, ní tó ń dé èèyàn. Kí ló ń jẹ èèyàn? Ká mọ ohun tí ò tọ́ ká jìnnà sí, ká mọ ohun tó dáa ká sùn mọ́. Ní àkókò tó yẹ ká ṣe ohun tí ò tọ́, a gbọ́dọ̀ ṣe. Nǹkan mi lè má tọ́ ń gbà mí, kó dẹ̀ tọ́ ń gbà mí. A gbọ́dọ̀ pààyàn. Ṣùgbọ́n àkókò kan bẹ tí pípààyàn ń kọ, ó máa tún di halal. Bẹ́ẹ̀ gbọ́dọ̀ Ọlọ́run ṣe, a máa ń kọ ni. Ṣẹ́gbọ́. Now, this moral quality tó bá wá develop, ẹ̀yin èèyàn mi, ó ń láti develop náà. Ó ń láti develop to a level whereby a person shun all evil. A person knows evil and shun evil. Òun àti evil wọ́n di ọ̀tá. And second are those qualities that enable him to do good. Àwọn qualities kan wà tó máa jẹ́ kí èèyàn jìnnà sí ìbàjẹ́. Àwọn qualities kan wà tẹ́ pé kò lè gbádùn àyàfi tó bá ṣe dáadáa. Tán bá gbé oúnjẹ lọ bá Ànábì, ebi dẹ̀ ń pa àtàwọn family. Dédé ìgbà yẹn ni mẹ̀kúnnù kan máa wọlé ló máa débi ń pa àwọn ẹgbẹ́ fún wọn. Bákan ló ṣẹlẹ̀ sálẹ̀. There was a day tí òjíṣẹ́ lá Muhammad tó lọ kí Fatima, aya Ali. Fatima ò jáde, Ànábì pèpè kò jáde. Àti ò jáde, Ànábì padà sílé. Létà l'Ànábì àgbọ̀ pé kò láṣọ lára. Bí aṣọ tí ó fẹ́ wọ̀, Ali ti wọ̀ jáde, ìhòòhò ló wà, kò lè jáde sí bàbá ẹ̀ ń wò. Ẹni tó dẹ̀ jẹ́ ọlọ́lá ni ọmọ ọlọ́lá, ọmọ head of state ni. Ṣẹ́gbọ́n. So, bí quality kan wà
tó máa jẹ́ kéèyàn jìnnà sí bàjẹ́. There's another quality tó bá gbọ́ pé lágbájá wọn mà tí ì jẹun lánàá, lágbájá wọn mà pẹran léyà, lágbájá wọn ò lè gbàwẹ̀, lágbájá gbàwẹ̀ wọn tí ìró kan fi sínú, ọmọ lágbájá ò lọ sí school, lágbájá gbogbo business ẹ̀ ti fall. Ṣẹ́gbọ́ nǹkan yẹn á mú ẹ pé kí ni mo lè ṣe láti ràn lọ́wọ́. Yàtọ̀ sí pé eléyìí mi ò ní ṣèbàjẹ́ fún yín, kí là ń jẹ́ mùsùlùmí tá à ń pààyàn fún. Àbá jẹ́ mùsùlùmí. Kí là ń pera wa mùsùlùmí tá à ń destroy nǹkan fún, kí ló ń bọ̀ tílẹ̀ ò gbà, kí ló dé tá à lẹ́nu ìdáríjì. Ní moral quality. Discarding evil means those moral qualities that prevent mo fẹ́ kẹ́ gbọ́. Kéèyàn discard evil ó jẹ́ àwọn moral quality kan that prevent a person from doing harm to someone's property. Nǹkan ní ẹ̀ property ẹ̀ torí pé òun bínú sí ó dẹ̀ bàjẹ́, oníkan sun òkú ẹ̀, oníkan ṣíṣe nǹkan nù ẹ̀, oníkan jó ilé ẹ̀, oníkan bọ́ọ̀bù ẹ̀ nítorí pé òun bínú sí, oníkáyàkìlà lọ pa, ó bà business ẹ̀ jẹ́, ó lọ Paramount police station, ọ̀rọ̀ tí ò mọ́wọ́ tí ò mẹ́sẹ̀ wọ́n dẹ̀ dé mọ́ lẹ́sẹ̀, ó lọ kò bọ́ ń bẹ̀, ó ní moral quality. Èèyàn tó ń jẹ́ Islam pọ̀ ń gbòòrò. Ṣẹ́gbọ́? Those moral qualities that prevent a person from doing harm to someone's property, not only property, honor, ògbórúkọ ẹ̀jẹ̀, oyẹ̀yẹ́, láìláì, ẹni ọ̀wọ̀, ẹni yìí, ó dẹ̀ bàjẹ́, ó dẹ̀ parọ́ mọ́. Or life, ó pa, àbí ó pa ọmọ of a fellow being, whether that fellow being is a Muslim or not. His honor, his property, or you damage him through your tongue, you damage him through your hand and through any other organ. You are not a true Muslim. What did I tell you? Such a person is not a true Muslim. Jésù ó ní gbogbo ẹ̀ tó ń pè mí ní Olúwa Olúwa kọ́ ló máa wọ ìjọba ọ̀run. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń rí tí mo ti ń pin ẹ̀wọ̀nú àwẹ̀, ẹ̀wọ̀ wáàsí, ẹ̀wọ̀ àwọn tó ń sponsor program táwọn ẹ̀ bá ti tán bò náà wà. Ẹ̀wọ̀n àwọn tó ń gbóúnjẹ káàkiri, tó ń gbèrè sí, tó ń pín gbà, tó ń àwò. Táwọn ẹ̀ bá ti tán kọ̀ bò náà wà. Is that moral quality? Ilẹ̀ tó ń wo omi tó ń bọ̀ ẹ̀gbọ́. Again, the doing of good according to Islam involves all those moral qualities whereby a person tries to benefit a fellow being in respect of his property. Is your property. Is your property. Ó kọ́ṣẹ́ ó fìrí òru àmà sí fún ó dá lóko ṣe mọ́ra wọn. Òun ló lè ṣẹ́rí àdúrà wa ò gbà torí à ń tanra wa jẹ ni. À ń kúrò tanra wa, Ọlọ́run fún mi gbà fún mi láwọ̀, Ọlọ́run ò dá wa lọ. Orílẹ̀-èdè wa ń jẹ́yà. Ewu àwọn èèyàn tó ń lọ sí Europe tó ń kú sódò. Tí kò kàn ẹni, ẹ change wa, ẹ jẹ́ aṣọ́ra ká ṣọ́ wa kù. Nítorí ká má bàa kábàámọ̀, ọ̀rọ̀ àbámọ̀ kì í bámọ́, tó bá di ọ̀la à continue. Ọlọ́run jẹ́ àjọ ọ̀la lọ, Ọlọ́run jẹ́ àṣọpọ̀ ẹ̀ láyé. Ayọ̀ Adéyẹmí lórúkọ mi, founder IMO International, 0802 313 3078. Bàbá wa Alhaji Ogunlọ́wọ̀, ọmọ wa Alhaji wa Adéníran, títí a máa fi pàdé láyọ̀ lọ́la. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. To every problem there is a